Alhaj Mutu Adewale Badmus, aka Wale Ticket, the CEO of Aliatic Travel and Tours. Ati Debai, Kado Ti Yontiwa, Gege Beshe Mokwe, Giwa Lonche Nkon, but Aliatic not Lonche Nkon ni. 4-in-1 celebration Giwa, award presentation, Abode Mecca, 25 years on stage, Ati Lonche Nkon, Abo Omo Etoche. Gẹ́ṣe ri pé Aliatic Fáábọ̀dù Aliatic Travel and Tours ni. So a ní láti wà níbí kí gbogbo èèyàn mọ̀ pa ti dé àti ẹ̀ ti dé láti dúró ti Giwa. Mo dẹ̀ máa ní láti advice kékeré tí mo máa ní fún Giwa ni pé bó ṣe ń ṣe ni kó máa ṣe. Ọlọ́run tó dẹ̀ ti ń kọ́ ọmọ ṣe títí di àsìkò yìí. Ọlọ́run náà ní bá tiẹ̀ jẹ́. Ọlọ́run wá jẹ́ kí kinní yìí kó bọ́ǹṣì ká ṣe. Ọlọ́run á jẹ́ kó bọ́jà. So gbogbo bó ṣe fẹ́ nǹkan tó plan pé bó ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ ni kọ́ Ọlọ́run jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ fún un. Ẹ ṣe gan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adé ọpẹ fún Ọlọ́run adé kí Anabi Muhammad adẹ̀túnbá Alhaji Abdulwasi Giwa Abba Alhaji Abdulwasi Giwa ẹ̀bùn lórí Abba dúpẹ́ níwájú Ọlọ́run kó wá tẹramọ́ láti máa ṣe nǹkan yẹn náà oríire ní fúru ẹni bẹ́ẹ̀ a tún wá bá dúpẹ́ pé lọlé Ọlọ́run Ọlọ́run ní kó ríṣẹ́ ṣe tó fi gbogbo ara ṣe ó wá lọ pẹ̀lú ìrọ̀rùn ó dé pẹ̀lú ìrọ̀rùn ó wá pe àwọn èèyàn pé wá bá mi yọ pé alhamdulilayi. Mo dé mo abadúpẹ́ níwájú ọlọ́run orúkọ tèmi ni Alhaji Abdulsemi Sahak tí gbogbo ayé mọ̀ sí last born èèyàn yìí ràbá mi tí mo jẹ́ the operation manager Aliatic Travel and Tours iléeṣẹ́ wa tí à ń kó èèyàn lọ sí Mọ́kà tí à ń kó èèyàn lọ sí Mọ́kà àti Òmùra gbogbo èèyàn wa ń fi àsìkò yìí sọ fún yín náà ẹ bá wa dòwò pọ̀ ayé rí i pé ní inú ẹ̀bùn dùn púpọ̀ lórí pé ní bí a ṣe ṣiṣẹ́ lòun náà ṣe wò pé àfi kóun fi pé òun dé láti Mọ́kà òun fi ṣe nírọ̀rùn. Lòun dé nírọ̀rùn pẹ̀lú àwọn iléeṣẹ́ Aliatic Travel and Tours gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà ẹ bá wa dòwò pọ̀ a ti bẹ̀rẹ̀ ó múra wa o iléeṣẹ́ wa tún gba san díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ náà gbogbo tó bá fẹ́ bá wa lọ sí Hajj tó bá wa dòwò pọ̀ à ń gba san díẹ̀díẹ̀ tí àjọ ń lọ sọ̀rọ̀ gbogbo ẹ̀yin ìyọ́ wa tí ẹ bá wa dòwò pọ̀ 935 Lagos Abeokuta Expressway ibẹ̀ náà ni iléeṣẹ́ wa wà ẹ bá wa dòwò pọ̀ a lọ dé wá ṣoríire amen.
dupe fun Olorun fun aseyori eto yi a le dupe lowo Alhaji Giwanu Abdulwasil fun award ton fun wa we really appreciate Olorun wa subo ma ro lowo okiki akosi laarin gogo awon olori koni deni ile lai lai de ba kono ale ati travel and tours awa na ba lo ara for 2020. I give up on you.
My name is Olatunji Oshitoko. I came here with Rodman to celebrate our award. Ebulori gave my friend award today. And Ebulori is celebrating his 25 years on stage. He's a promoter. And that was a great one. We really had fun. Fun all the way. And thanks, I'm all grateful to Ayabo Ebulori. We love you. Oruko mi ni Alaja Rafi Atola Ikalawan. Ti gbogbo eyan mo si Rodman Olowo Sibi. A wa se ajoyo pelu Ebulori leni. O se 25 years on stage. O sabode Mecca. O se launching. O de fun awon eyan dankodanko ni award. Gege bi to fun emi lo. Inu mi dun pupọ leni lati Bible lori se ajoyo yi. Iru koru ile eru eleyi ko ni to ni le gbogbo wa o. Gbogbo eni to ba wa wa adupe lowo gbogbo yin o. Ayo atalafi ati gbogbo yin file yin sile le ma ba o. E se o. Ebulori anobi kan o dupe lowo gbogbo yin. E se gan ni. Adupe lowo ile ise Aliatik. E ma gbagbe en to ba fe lo Mecca ati Imura irorun ni ile ise Aliatik ma ko yin pada ni rorun. Ise won a se pe ni 2020 emi tun lo ri ni waji mi pelu ale ati travel center. I said you could not do that.
Alhaji Abdulwasiu ki wa ton se launching leni
ode nse abode meka na ni eni for in one program lo jele mo wa gbadura fun opo olohun ni se le ni a se mo won wa tun lo si ajo wa tun lo wa tun mo mo lo wa tun muyawo lo wa muyawo lo wa me bi do wa ma lo wa ra fa na mo kanali awon tin ga bayi won ni wale bisi se ibrahim yans la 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 wa la kwata ila bila wali lazi akme tv akme money e ma wa akme e ma go akme e ma wa akme akme television awon lo ngbe wa jade akme ti na oni wale o